bon fond de Jésus. Yes, so I shall be Mukaila, number one. Mumiolala de Obuns. Welcome back. Hey, Admini, welcome back. Let's start from the where the baby didn't come back. Okay. Ibe yeni kati bere. Okay. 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 Okay now. Let's say I want you to wall it down. I need that battery share. If your opportunity can be share, Joe. Share. I do not dare ever want share. Sonny. Ẹyin tẹ ti ṣe ẹtẹlẹ tó bá wa ṣe ẹ ká lè tètè parí ẹ ká lè mọ ká conclude ẹ káwọn èèyàn lè wọlé sí dáadáa. Wọ́n ní network respect yourself o. Okay, ṣé network yẹn ṣì ṣó better àbí ká lo audio ká fi parí ẹ̀. Ṣé network yẹn ṣó better, network is better. Bẹ́ẹ̀ ṣí ẹ bá mi ṣí ẹ ẹ ṣí ẹ so àwọn tó wọlé lẹ́ẹ̀kan ṣe mọ̀ pé gbogbo àwọn tó join tó wọlé lẹ́ẹ̀kan gbogbo wọn kọ́ ló lọ sórí page láti lọ wo àwọn náà. Ṣẹ̀mọ̀ ẹ ṣí ẹ náà làwọn náà wò lọ́dọ̀ yín. Sọ bá mi ṣí ẹ again kán lè wọlé. For most of them gan tẹ̀lé má mọ bọ́ ṣe máa join padà. Ẹ bá mi ṣí ẹ jọ. Ẹ jọ ẹ ṣí ẹ. Ẹ ṣé ó dá jẹ́ ká máa continue. Ẹ ká continue ẹ kì í pa ilé sódà tálẹ̀ kí yẹn tún kúrò lára workload yẹn. Workload internet yẹn. Okay. Share Daku share. Thank you, ma. Thanks. Erin Tamba Thompson. Thanks very much. Abe Aderin top up shared. Thanks. Okay, woni ka be lati bi ti omo o ti pada. Ton ti gbe omo lo ti won ton gbe omo pada. Ton lo omo ti gba omo. Okay. Ni won ba ni won sha pack eru omo won gbe fun baba. Baba omo olukemi olotu my big aunt e ka so reto baba omo sha gbe omo lo gbogbo yin te se nwo labor e ka bo so re gbogbo yin te se join wa e ka bo so reto eyin ti e wo te ba wa wo lati ibere this will be part 2 tori network o je ka pari e ba se nso lo lekan so o ma je videos meji lo ma je nsin ele ta kokko se yen o ma wa nbe a ma tun fi caption yen na sori ele as part 2 so ti yeyin so network yen lo fo wa je o ye ba wa share ka won yan wole tori we had about 200 and something let kon there about and this is 181 so ba wa share ka won yan awon eyan awon to ku na kan le join anyway eyin ta ba de se join e le kokko lo wo ile ta ko se lekan yen ke se wa wo ile ko le yeyin dada so won lo sharp pack won la won pack bag omo awon gbe fun baba omo. Wo de gbe lo awon de reti kan gbo mo de ojo kini lo ojo keji lo ah gba ton sha ri pe e se on folasade akiye oye e se thanks for sharing won ni awon sha ri pe ah omo o pada de na awon ba pe oko awon wi pe omo se gbe lo nko igba o le fe gbe pada lako ba da wi pe omo ti lo ba ya eniyan o ti lo finally sodo iye awon ba binu wi pe e se ma gbe omo lo be yen se bi nigba te gbe omo ta won ti toju for 2 years ti ya wa jale ta won toju for 2 years o wa the time ti ya so pe oun fe wa gbe omo pada se bo se n gbe omo niyan
ẹ appreciate iṣẹ tí mo ṣe rárá ẹ appreciate bí mo ṣe tọjú ọmọ alájà kẹmi ọlọjọ ìyá alájẹ thanks very much my ṣeun grandma wọn ní ẹ ti appreciate bí mo ṣe tọjú ọmọ yẹn tẹ bá tẹ fẹ wá gbé ọmọ ẹ ti sọ fún mi wípé ẹ ṣeun o ẹ kú ìtọjú ọmọ o fún iṣẹ tẹ ti ṣe látọdún méjì o adúpẹ lọwọ yín o appreciate yín o kíkẹ kẹkọọ sọ pé àyà ẹ ti parí ìjà òwò dẹ lóun fẹ sáré rí ọmọ ẹ dẹ sáré gbọ ọmọ lọ aṣọ méjì péré làwọn ti ẹ páàkì fún ọmọ ó wà kúkọ ọmọ padà wá ní ẹ ó ti lọ ọdọ yẹ fáínálì nìyẹn pé so àwọn ò inú àwọn ò dùn pé ọrọ yẹn wá fẹ di big argument àwọn wá rí pé ó ti ń di argument àwọn bá fi sílẹ àwọn bá let go wọn ní few weeks after tó fẹ́ gbé ọmọ 236 now 181 lèmi rí lókè lọ́dọ̀ mi bíbá ẹni wọ́n ní 2 weeks after tó wá gbé ọmọ ṣá ni ìyá ní àwọn bá pe àwọn àwọn kọ́kọ́ gbé aago ìyá àwọn já pé ẹ́ kí ni woman yìí pe àwọn fún woman tí kò bá wọn sọ̀rọ̀ láti ọjọ́ wọ́n ní àǹtí kan dàbí àǹtí sí àwọn sísítà sí àwọn àwọn wá sọ fún ló bá ní àgbẹ̀ náà kó gbọ́ nǹkan tó fẹ́ sọ wọn ṣáà pààyàn látòrí fóònù gbé kó gbọ́ nǹkan tó fẹ́ sọ àwọn bá dẹ̀ gbé aago wọ́n ló bá sọ pé òun fẹ́ kí àwọn omit o káwọn pàdé àwọn ní ọ̀rọ̀ tí àwọn fẹ́ sọ wọ́n láwọn wá sọ wípé ok àwọn bá fun ní àwa kan thank you my beautiful sister làwọn bá fun ní time àti ibi táwọn ti máa pàdé pé ó ní káwọn pàdé ní history kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn aago mẹ́sì ẹ káàbọ̀ sórí ètò ẹ kúrò lẹ̀ wọ́n ní àwọn bá gbà àwọn bá fun ní ọjọ́ táwọn máa pàdé pé gbà tó di ọjọ́ náà àwọn ṣáà lọ àwọn wọlé àwọn jókòó ó ti débẹ̀ káwọn tó débẹ̀ àwọn kí ó dẹ̀ dá wọn lóhùn pé ó bá sọ pé àwọn fẹ́ bi àwọn ní question kan káwọn sọ pé àwọn ń gbọ́ ọ pé ló bá ní tó bá jẹ́ ìwọ kó fi rẹ̀ sí position àwọn tó bá jẹ́ ìwọ ni báwo kí ló máa feel nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yìí tó bá jẹ́ ìwọ ló ń ṣẹlẹ̀ sí báwo ló ṣe máa feel wọ́n láwọn sọ pé kó má bínú o question yẹn kò yí àwọn o pé kí ó túmọ̀ question yẹn fún àwọn pé ìtumọ̀ 248 what is 248 fún àwọn tó ti wà online 248 250 ok number yẹn ò change lọ́dọ̀ mi bí bóyá network number yẹn sọ 181 tó ti wà látẹ̀kan ló ṣì wà 249 ok ok àwọn èèyàn ti wọlé nìyẹn oh ok ó ti change sí 253 ok wọ́n ní àwọn wá sọ wípé kò yí àwọn rárá pé kó ṣàlàyé fún àwọn pé ló bá sọ wípé tó bá jẹ́ ìwọ ẹ má bínú àwọn làwọn sọ pé tó bá jẹ́ ìwọ ni obìnrin míì tó lóyún fún ọkọ ẹ báwo ló ṣe máa feel wọn là tó bí lóyún tó dẹ̀ bímọ fún ọkọ ẹ báwo ló ṣe máa feel ṣé o lè gbarú ẹ wọn làwọn wá sọ wípé question tẹ ìbèrè yìí mà ìyáálé mi ẹ má bínú o question yìí ó pín sí ọ̀nà mẹ́ta answer ẹ ó pín sí ọ̀nà mẹ́ta pé èkíní ni wípé tí mi ìbá wà aware if I was not aware wípé relationship wà láàrin obìnrin yẹn àti ọkọ mi yes mo lè bínú secondly tí mi ìbá wà in support of it tí mi ìfọwọ́ sí tí mi ìfi ẹsẹ̀ sí mo lè bínú thirdly tí ọkọ mi bá kàn ṣàdédé gbó obìnrin kan wálé tó ní ìyàwó ẹ rèé o ó dẹ̀ lóyún fún mi ó dẹ̀ mo dẹ̀ ti gba oyún yẹn nìyẹn ẹhẹ́n mo lè bínú pé ṣùgbọ́n kò sí nínú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí àwọn kà sílẹ̀ yìí o àwọn fọwọ́ sí àwọn wà wú ẹ̀ àwọn fẹsẹ̀ sí ó lóyún àwọn gbà gbogbo ẹ̀ àwọn búra àwọn fi kùránì búra pé àwọn ń pe ìyàwó yẹn lóòrèkóòrè ó wá lóyún ó bímọ kí ló fẹ́ bí àwọn nínú àwọn máa gbà á tọwọ́ tẹsẹ̀ ni àwọn làwọn gba ìyàwó táwọn gba oyún ó di dandan káwọn gba ọmọ kò lè bí àwọn nínú wọn ló bá ní ẹnìwé kò tẹ́ ṣe nǹkan tóun bá wá nìyẹn ná ẹnìwé yẹn by the way oríṣiríṣi là ń rí nílé ayé yìí àwa ọmọ yorùbá wa yìí wọ́n ní wọ́n sọ pé wọ́n nígbà táwọn dáhùn question wọ́n sọ pé ìwọ ara ẹ lòún rìfẹ́ sí náà kò yẹn òun ṣe tèmi gbogbo eléyìí tó kà sílẹ̀ yẹn tó bá jẹ́wọ́ lòun ní bínú ṣùgbọ́n yẹn ò bẹ́ẹ̀ mi wí
you are not me, I'm not you. Eyan ototo ni wa so ti gbogbo to ba binu tori pe gbogbo nkan to ka le yen yan ni pipe ni o ma ko ma bi emi ninu anyway na ko se nkan ti mu ba wa niyan nkan ti mo really ba wa gangan ni wi pe se ka so story di next week a pare ka conclude ni next week ni bi ta ba de eyin te ba fowo si eyin te ba fowo si te fa fe ka conclude nisinyi e nawo soke tori mo ri pe time ti lo se ka sun si next week ka conclude ni next week to ba je no e fe ka conclude la le yi e show me ni some love some bobs mo nduro I'm waiting mi ni ka erin o mo ni ka nawo soke ni mi ni ka erin se ka conclude e tori mi na fe sako story ti duju pe ki ma sako lo anyway I'm only joking mo share ni so won ni ba so pe anyway nkan ti mo ba wa gangan e se ni wi pe mo fe ko fi oko mi sile fun mi nkan ti mo ba wa niyan mo nro e mo so fun eni wakati bi mo se joko wi pe ko fi oko mi sile fun mi ko ma si nkankan laarin iwo ati oko mi no please no I think the brain of the yale went on holiday e wo mi le rerin ah okay e tin show me love e seun gan ni please finish the story o emi gan ti e to be ki ma lo mi fe loko eyan lorun ka ma da ku sori platform mi fun mi pe ah ibo le n gbe story lo conclusion today na today ipe o ga wi pe mo fa ko fi oko mi le fun mi ni mo se n be soro yi wi pe ohun ti okete ba ti ba le so ni le n gbo pe owu dudu ato owu fufu o n ba ko so yen si emi mo fi kun o tori mo ri pe o dabe ni pe o fi nkan senu ba ti a ba ti e fi nkan senu gan ko to be mo fe ko fi oko mi si mo ye be soro mo fe ko fi oko mi le fun mi won lawon wa smile emi gan rerin ni emi gan o le smile mo rerin ni won lawon wa smile awon so wi pe e jo ma e nkan te so yen ko ye mi e ba mi explain e won lo so pe mo mo pe o gbo mi o mo mo pe o yi e o de gbo mi clearly sugbon ma tun repeat e fun e mo so fun eni I'm asking you to leave my husband for me. Ko ma si nkankan laarin iwo ati oko mi mo. Won na wa awon wa duro awon wa ri pe to won ba soro. Omobirin to le laya laya to dide to lori laya to gbo aya to wa. To pe mi joko to nso run kan bayi. Nkankan ti wa to fe se. Pe to won ba soro to won so pe ra lai lai e ko le jo po ma create scene ni beyen. Pọn wa fọgbọn se pọn so pe ko si problem se kin ti fi oko yin sile fun yin ni pọn ni to ba ti foko mi sile fun mi pọn ti tan ko si wahala pọn so pe ko si problem awon ti fi oko ile fun awon ba dide awon ba fe ma lo oko mi ni abi oko wa idowo omo popo la oko mi ni abi oko wa o fogun senu ni o na ni o ni mo wi so pe o wu dudu ato fufu o ba yin won je yan won se so oh god won la won ba dudu won ba dide won ba fe ma lo won lo ba pe won pe ah iya lagbaja mai ti lo awon ba tun duro lenu ona won ba boju weyin won ba turn around awon yi pada won lo ba so wi pe eh nisin to ti gba wi pe o ni fe oko mi mo o ti fi oko mi sile fun mi kilo ma wa sele si baby kilo ma sele somo oh god oh iya le yen to nje ifoti won lo so pe kilo ma won se pe fun ni adegbuli pe bukola e je ki ma so story e ma pa mi lerin won ni awon ba so wi pe e wo mo fi Ọlọrun bẹ̀yìn
mo fi anabi beyin mo fi tito bi olorun tito bi alquran mo fi beyin omo mi o e le gboko anything to ba wu yen fi oko se sugbon omo mi o e ma menu lo sibe e fi omo mi sile fun mi e ma ever mention anything nipa omo mi mo kini itumo wi pe eh bawo le se ma se o e ba le fe se omo e fi omo mi sile fun mi o awon ba work out awon ba kuro nbe awon ba won ni gba ta won de nlo pe awon fe lo ri awon so fun oko awon o wi pe e lagbaja so pe ki wa ri ohun o wa de ti fi pade si itri o won lo oko awon so pe yen ka won o lo ka won lo won la won so pe eh won la won lo ko won so pe ka won o lo won ni gba ta won dele ta won wa so fun pe nkan bayi bayi ni o ba won so won ninu ba bi lo ba pe lori phone pe kini gbogbo iranu to n so kini gbogbo palapala nkan ko gbodo se omo yi o iru oro wo lo se so jaye lenu yen ti kan ba lo so omo lomo nko o fe joruko ni o fe so ara e loruko si o je won ni oko ba pe iya iya e iya yawo iya iya nle o report fun iya iya le pe e gbo nkan to mo yin so fun omo lomo iru oro wo niyan won ni eh lady yen won lo so fun won ni iya nle ma so wi pe won lo so fun awon wi pe o se mi o in short o wa well trained omo ton ko ton gbe to gbe ko niyan sugbon nkan ti o nsele arin oko mi arin mi atoko mi lo wa o ye mi o ye oko mi pe iwo o kan je iya iwo lo kan je iya ese pe oro yan wa yi awon iwo lo kan jiya ese nkan to sele o se mi sugbon nkan to sele o ye mi o ye oko mi arin emi atoko mi ni oro yen wa iwo kan je iya iya ibe ni won na wa pe oko awon wi pe secret wo lo wa laarin iwo ati iyale mi ti o nsoro nipa e won lo so wi pe ohun o mo pe ohun mo secret ko si secret kankan ohun mo nkan to nso I don't know what she's talking about won ni nisin yi o wa ti wa fun oko ni ultimatum wi pe ti oko o ba fe ki marriage daru patapata ko ohun ko ma si nkan ko ohun foko sile oko gbodo fi awon sile oko ni ko possible awon atoko si jo ngbe papo ni iya nle awon o si ngbe lototo ni tori ko pada sodo iya nle awon won la won so fun wi pe pada sodo iyawo e fi mi sile omo kekere ara mi ni mi ma je ki won pa mi pe awon eyan mi gan le ma so pe ogun ni mo fi nfe ogun ni mo fi gba e lowo iyawo e pada sodo iyawo e won lo so wi pe ohun ni pada lai laye odo awon ni ohun ma ma gbe won ni nisiyi all of a sudden oko awon ba gbe omo awon a lo gbe ba iyale ti iyale yen ba ti le so pe a kan kan gbo omo wa awon fe ri omo o kan se omo ti e o omo ti awon o won lo ko awon a ti gbe a ti woso fun awon a ba ma binu pe o le gbe omo mi lo eni ti o kin kimi ti o ri mi ti o fe ri mi mi ni ato ti o kin kimi ti o ti e fe ri mi rara o se ma ma gbe omo mi lo si ibe won ni oko awon so wi pe o le so pe ki ma gbe omo lo se oni kankan sokan against woman yi ni a je pe wo gangan le yan ti o da to ba ti lo roro kuro ko si so fe pa omo ni ko si nkan ti o ma fi omo se to ba lo n fe ri omo o fe ri omo na niyan je ki n gbe omo lo won ni a ba gbe lo si all of a sudden won ni tele ko ki n gba o ko ti e fe ri omo awon gan all of a sudden lo be si request fun omo awon pe ohun fe ri omo awon won ni awon o mo nkan ti awon ma se o anytime ti iya nle awon ba ti le so pe mo fe ri omo o omo awon ma oko awon ma gbe omo pon ni to ma fi ro si e ma binu mo tun faja sa si nbe yen a sa gbe omo sa a gbe lo si odo iya nle awon tawon ba ki ko ni dawon oko awon de so fun awon pe since to ti request pe ohun fe ri omo awon inu e ti n yo si awon niyan o ti wa su awon o because to won ba soro oko awon o ni gbo o ma so di jama won lowo ni inu awon o dedun bo se n gbe omo awon lo sibe o ni secret kan wa laarin ohun ati oko awon pe nkan to wa laarin ohun ati oko awon awon meji lo je oye
so kí lẹ wá ń gbé ọmọ mi lọ síbẹ̀, wọ́n wà nínú òkùnkùn, mo wà nínú wọ́n wà nínú òkùnkùn, àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì, àwọn ò mọ, àwọn ò rí lè mọ nǹkan tó wà ń bẹ̀ tí síkírìtì yẹn tó le tó yẹn. So àwọn ò wà ókè bẹ́ ṣe ń gbé ọmọ mi lọ sọ́dọ̀ ìyá ńlé mi o, wọ́n lọkọ àwọn ò dá àwọn lóhùn, wọ́n ní àwọn dẹ̀ fi ní advice lórí ọ̀rọ̀ yìí pé kí ni káwọn ó ṣe o, ẹ̀yin èèyàn mi tẹ wà lórí ètò, ẹ bá mi dá sí. Ẹ ṣeun gan ni Ọlálékan Kamil Ọ̀ṣọ́, the lady was used, olórí burúkú man danger bẹ́ẹ̀ ni o. Ẹ bá mi dá sí, ẹ bá mi pè wọlé, ó ẹ bá mi kọ nọ́mbà sókè, ẹ kọ nọ́mbà sókè 0741759130 0741759130 ni ẹ máa pè sí, tẹ máa fi dá sí ètò. It's very dangerous to take the baby down to the woman. Wọn ò bí ọkùnrin náà dá kó try rubbish pẹ̀lú ọmọ mi àti ìyàwó àti ìyálé àbí ìyálé. Ah God. Ẹ bá wa pé wọn ti ń dúró, wọ́n fẹ́ advice yín 0741759130. Ẹ bá wa dá sí ètò náà. Olórí burúkú man, the lady was used, what kind of religions are they? Orí ìyáálé yẹn ti gbálẹ̀. Àníjìyà ìmọ̀dí àmì o, àmì Ọlọ́run o, àníjìyà ìmọ̀dí o. Ìyáálé ṣe chemical student, wọ́n ti po chemical pọ̀. The story is real. The story is real, of course. Of course, the story is real. I witnessed one like that back in Nigeria. Oh, real. Èmi gan tó ń bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ tó ń gbóná fẹlifẹli. Ẹ pè wọlé, ṣé ká máa pọ́jú òpódé ni o? Ẹ pè wọlé o, àbí ṣé nẹ́tíwọ̀kì tuntun mú fóònù lọ ni? Ṣé nẹ́tíwọ̀kì ti mú fóònù lọ ni? Ẹ bá wa pè wọlé. Kọ́kọ́kọ́ eléyìí ń ṣe ṣẹ́ẹ̀ṣẹ́ẹ̀ṣẹ́ mọ́, kọ́kọ́kọ́ lélẹ̀ àti yẹn fẹ́ advice. Advice wọn. Kí ni kán ṣe? Ṣé kán fi bọ̀dá lẹ̀ ni? Kán wéyàn míì fẹ́, kán lọ fẹ́yàn míì. Wọ́n dẹ̀ ti bímọ fún bọ̀dá. Àbí kán dúró bọ̀dá dẹ̀ láwọn òfin àti sílẹ̀. Wọ́n jọ ń gbé ni. Wọ́n jọ ń gbé ni. Ṣùgbọ́n ń gbé ọmọ lọ sọ́dọ̀ ìyáńlé. Secret dẹ̀ wà láàrin ìyáńlé àti ọkọ tí ìyàwó ò mọ̀, tí ìyàwó dẹ̀ ń jẹ ìyá ẹ̀. Unbelievable. Let the yàwó leave the man alone. Gbẹ ọmọ wà, I don't know. Ṣé kó fi sílẹ̀ ni? Tó ti bímọ fún. Anyway. Ẹ pè wọlé, ẹ bá wa dá sí ètò. Ta bá dúró tẹ́ẹ̀tẹ́ẹ̀ bá pè wọlé, a palẹ̀ mọ́. Baby could be poisoned by the yanle. Send the man back. Ẹni tó pè yẹn sí, ẹ má pèsè léyìí. Ẹ bá wa wà lórí ètò, mo ti ní pé wà lórí ètò, ṣùgbọ́n ẹ pè sí 0741759130 ní kẹ pè sí 074. Ẹ bá wa pin yẹn ẹjọ́. Ẹ lè pè sí ilé tẹ̀ pè sí yẹn. Ẹ lè pè sí ẹjọ́. Ẹ bá wa kọ nọ́mbà sókè. Ẹ bá wa kọ nọ́mbà sókè 074. Ẹ bá bínú ẹ tún bá wa kọ́ mọ̀ wọ́n pẹ́ ti kọ́ lẹ́ẹ̀kan. Ẹ bá wa kọ́ sókè ká lè pin yẹn. The right to lẹ́sẹ̀ ń pè sí hello. Hello ma. Hello ma, ẹ kúrò lẹ́ ma. Yes ma. Ẹ jọ ta ló ń sọ ẹ̀bùn lẹ ti ń pè wá? Láti London ni. Láti London, ẹ fẹ́ bá a dá sétò ma? Bẹ́ẹ̀ ni. Yes ma, ẹ jọ 2 minutes. Ẹ jọ pápápá. Nǹkan tí mo tí èmi rí ló nínú ọ̀rọ̀ yẹn ni wípé ẹni tí ò nífẹ̀ẹ́ èèyàn báwo ló ṣe máa nífẹ̀ẹ́ ọ̀gá? Wúmà yẹn ìyáálé yẹn ò nífẹ̀ẹ́ obìnrin yẹn. So obviously kò lè nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. Because obìnrin yẹn fúnra rẹ̀ ó drop ọmọ tó bí, ó wá drop ẹ̀ fọkàn for good 2 years according to the story. So báwo ló ṣe máa máa nífẹ̀ẹ́ ọmọ ìyàwó tó máa ní pé yẹn kó máa gbé wá fóun? There is something the ìyáálé and the man fọ́n jọ ń ṣe tí wúmà yẹn ò mọ̀. So I will plead with her kó take e. Kó tẹ caution. Okay, kó move on pẹ̀lú láìfẹ́. Ó dá máa. It's wrong for her life. And life ọmọ yẹn
the future of the child as well. Hello? Eyan kan pe si ori phone ti mo fi n se kini lowo yi. E pe si ori ekeji. Hello, e jo ba ni pin number. Ajaye number te fun wa na niyan. 074 lo ko 074-175-91830 ni ke pe si. O na le fun wa, o na la pe. No, eyin ko jare, eyin ko mo ba so eyan mi tun pe si ori ele ti mo fi n se kini lowo. Okay, ma, okay. Yes, ma ba mi dasi. Ajaye ko e le ti me ni to so. It's a plan work now. I want to call. Yes. Dara niyan ati ko ba pa fun e to so mo ni mo se omo elekun mo fun e se o ma ni se to de se ni igba to ti fun to ti gbo mo yen le ki ya le sale ko ye ko to jo mo ya le for anything e se anti god bless you ma e ka gbe call mi ma e se ma se ma e ma binu ta ba ku wole papapa o ye ki ma fun ju time lo beta ni time mo ejo ma binu ma ejo ma hello. Hello? Yes, my just alone so bulletin pewa. Hello. Hello, ma I'm going ma bulletin pewa ma o. At London. At London ma. Oh damn ma. She fell for ruko yin fun wa. Ati for la shade. Oh damn ma, e ba dasi. Yes. Ko wa lori owo e pelu omo e.
So imoran mi pa niyan niyan o. Ashoma, God bless you. Thank you very much. Ashoma. Ya tun ba apo eyin te npe o, lati America e ma binu ara ye gbe yin o, e ba apo wole pada. Ta to yin te pe lati bi bayi na. E seun gan ni. Ah, oga. Ola won ma je karogun. Ile aye yi ma wa le bayi o, stand your ground, tightening your husband about take. E ba wa pe wole wa si nreti call, a si ni bi 5 minutes ka to so kale lori eto. A si ni bi 5 minutes ta ba fi awon eyan. E jo te ba de ti pe wole e se papapa wo 1 minute. E jo. En to ba pe wole iseju kan. The lady have to run away from her. The lady should move on. They are not legally married. The man is a damn user. Omo kekere te ni. Omo kekere mo 20 something si omo baba 40 kini. Te wa fe lu omo lomo. Olorun lo mo eji. Won ni he, won ni e ma binu, won ni woman yen na. Iya nle bi odun kan ni ohun atoko fi jura, loko fi julo. So bi age mate ni iya nle ati oko. Omo yen bo ye kere sawon mejeji to. 0741759183 0 0741759183 0 4 4 7 7 2 0 5 7 0 1 2 4 Okay, can auntie, what's up? Let's pe. So, ti call me ba wole o ma ja yin. A de tun fe gbe call me to wole yen na, iyen na tun ja. Okay. Hello. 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 Hello ma o. Hello. Yes, ma e jo ta lo npe wa e bo le tin pe wa ma. Ati US la tin so. Ati US, ma e ba dasi iseju kan. E ba dasi ma. A fe dasi. Yes, ma e ba dasi pa pa pa. Nkan ti mo ri so ni pe anti mi iya iyawo. Ben. Ko ma ma je si lo gbe omo e lo. Ti o ba tin be. Ni anti to toro ko ja lo si so. Ko ma lo fi nkan pa omo lomo lara. Nitori ko si nbe ko mo nkan to ni se fun. Ọkọ àti ìyàwó lè ti mú ìmùlẹ̀, ọ ti múlẹ̀, ọ ti lọ kọ́ńtẹ́nàǹtì kò mọ̀. So kó má jẹ́ kó máa lọ mọ òun wà ní àbí kó tẹ̀lé wọn kó mójú ẹ̀ sí ibẹ̀ kó bá fẹ́ bí ọmọ. Kó má jẹ́ kó ọkọ òun dá gbọ́mù mi lọ. Nǹkan tẹ́mi lè sọ sí ni Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ̀. Àmì àmì mà ẹ ṣe ọmọ, God bless you ma. Hello. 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 Hello ma, ẹ kúrò lẹ ma. Ẹ kọ́ ọ̀lẹ́ sáńtayọ̀ ni ẹ. Bẹ́ẹ̀ni ma, ẹ jọ máa ń bolẹ́ tí ń pè wá, ta ló ń sọ̀rọ̀? Adé lorúkọ mi, mò ń pè láti London. Àǹtí Adé láti London. Ẹ bá wa dá sí ma. Ẹ ṣe, mo fẹ́ dá sí sítórì yẹn ṣe gan ni ẹ kú ètò. Sítórì yẹn really wà interesting. Ẹ wo, èmi kọ̀ sí pé ojoojúmọ́ là ń kọ gan. Láti ìbẹ̀rẹ̀, lady yẹn ṣe mistake burúkú burúkú bó tẹ̀ lọ ṣe. O tẹ̀ fi pé láti fẹ ọkọ ọlọkọ babala mistake ló ṣe. Ṣé òun ti rọrọ ogún méjì tó fẹ́ra wọn dénú rè ni? Kò possible. Nǹkan tẹ̀mí rò ni wípé wọ́n lò ni. Gbogbo nǹkan tí ó ní àṣírí wà láàrin ìyáálé àtọkọ àwọn ọlọ́mọ gbogbo ẹ jẹ́ plan láti bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì. Bóyá plan wọn ò débi pé kó bímọ fún ọkọ. But most importantly pé ìyáálé yẹn wá ń gbé ọmọ ẹ, èèyàn tí ò bá fẹ́ ni kò lè fẹ́ ọmọ ẹ. So nǹkan tó wà ń bẹ̀ ni kọ́ ẹ̀ yẹ pé wọ́n lu ọmọ yẹn. Ó ní nǹkan tó ń rí lórí ọmọ yẹn àdé nǹkan bọ̀ tumi o. Kó wa ọkọ mi kò fi máa yẹn lẹ̀ kó gbàdí ẹ̀ kó tó bá possible kó change address kó má jẹ́ kí máa yẹn mọ̀ because nǹkan tó kó rẹ̀ sí wàhálà ńlá ni. Kò lọ́kọ̀ wọ́kọ́ lọ́kọ̀ ló ń fẹ́. Ẹni yẹn bá dẹ̀ ṣe sọ fún pé ẹ ó sì ń lọ ó ń lọ lé ìyálé wọn jọ ń sọ̀rọ̀ ó ń gbọ́ ọmọ bọ̀dẹ̀ irú kí ló wà láàrin wọn. Gbogbo ẹ̀ ó wà highly complicated tó bá jẹ́ òye méjì yẹn o kó fi ọkọ mi lẹ̀ kó. Ẹ ṣe o ma, God bless you ma, thank you. Tọ gbogbo the same thing náà ni gbogbo àwọn tí wọ́n comment sókè àtọwọn tí wọ́n pè wọlé ibì kan náà ni gbogbo èèyàn fi ẹnu sí bá àǹtí wí àti advice àǹtí ẹ ṣeun ẹ̀yin èèyàn mi àǹtí kan try èèyàn kan try láti pè wọlé bóyá àǹtí nàbí bọ̀dà tó bá kọ́ yẹn bá wọlé padà a máa gbé
ti o ba wole akase eto nile gbogbo eyin te wo mi pata loni ni mo dupe lowo yin o gbogbo eyin te ba mi kale sori eto koda kini network gan o tun misbehave atun pa oju video kini de atun bere lori ekeje bi mo de se tun wole bele de tun ba mi wole e so pe o su yin e seun eyin eyan mi thanks very much aso yin o ni fa yawo to an pa oju opo de bayi a ma lo sun ka ma pe mo ka ma pa oju opo sin orun ta ma sun lale yi ori kokan to wa lori platform ya this very moment orun ayo la ma sun a o ni toju orun doju ku a ni ti po alade po aisan ori wa o ni buru o eleda wa o de ni gbabode nigba ta ba ma ji laaro ola a o ni bara ninu sare awon omo wa o ni ku loju orun abani layo je ko ni bayo wa je a o ni subu danu a o ni ti a o ni te a o ni sa ogun aye o ni bori wa eni kokan oju kan ton wo mi oju wa o ni ribi la se edumare ohun bi ayo ko ni tan ninu ile ori kokan e seun eyin eyin a tun ma pada wa lele to je Thursday story wa to ladun to loyin to ni mentor to ta yeri yeri lenu story to je wipe emi gan o le bi mi se le wait ati se le ti mo se le ni ni mi se le wait ati tun se story ti ma se ni next week Thursday to ko ni logbon to ko ni nimo te ma ri ogbon mu nibe ile aye yi o pe meji o pe igba aye pin si wele wele e to ba so wipe ohun ohun ri ohun ti ri tan ko ti ri nkankan a tun mu story to ma ko wa logbon bo e jo e follow pleasant glow lori Instagram fun gbogbo awon cream yin cream to yin mara jolo cream to nsara loge night cream day cream cream for knuckles fun eyan dudu feyan eyan pupa fun awon ton lo cream to won ti o blend to dudu won ni cream fun won ni cream fun awon omo kekeke ki this butter to ngbo ila to ngbo napio rashes to ngbo all kind of skin condition ori Instagram ni won wa pleasant glow lori Instagram ni won wa ero ibadisoro won 079-048-12393 one ni night cream ti mo ti ba won ra ti mo de nlo golden top loruko e kekere ni te ba fi soju te ba ma fi lo night cream fun ojo meta e ma pe ati ayo e ma dupe lowo mi pe mo introduce yin si ni e se ngo eyin eyan wa to ta ba ma tun pada ni ele to ti tozi to nbo inu wa dun ayo wa kun ba se nlo awa o ni lo alo are ma bo a o ni wole lala jade a o ni jade lala wole pada mo a de ni sun ta o ni ji mo la se edumare awa ni toju doju pa di pale de po aisan a ni subu danu a o ni pade agbako agbako ni pade wa a o ni sise a o ni sije a o ni simo a o ni silete awa o ni tele nbi tile ti loju ko de ni re wa kaka ko re wa ma mu re rodo ni a ma fi